bí ọ̀pọ̀ gómìnà ṣe ń darapọ̀ mọ́ ẹgbẹ́ APC fi hàn pé wọ́n nígbàgbọ́ nínú wa Sanwoolu ló sọ bẹ́ẹ̀. gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwoolu ti sọ pé báwọn gómìnà ṣe ń fi ẹgbẹ́ òṣèlú wọn sílẹ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC báyìí fi hàn pé àwọn aráàlú ní ìgbàgbọ́ kíkún nínú ẹgbẹ́ òṣèlú APC nígbà tó ń sọ̀rọ̀ níbi ìpàdé ọlọ́jọ́ méjì táwọn gómìnà ṣe nílùú Èkó ló ti jẹ́ kó di mímọ̀ pé ohun tó ń ṣẹlẹ̀ pé kí gómìnà mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ṣàdédé darapọ̀ mọ́ ẹgbẹ́ APC fi hàn pé APC ti rẹ́sẹ̀ wálẹ̀ dáadáa ni ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àwọn gómìnà tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC kò tó nǹkan rárá tẹ́lẹ̀ ṣùgbọ́n ìgbà ti dẹ̀rọ̀ báyìí ó ní àwọn lè fọwọ́ sọ̀yà pé àwọn ni gómìnà mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n nínú ẹgbẹ́ APC Sanwoolu ẹni tó gbàlejò òun ti wá ṣe sàǹdákátà sí àwọn akẹgbẹ́ rẹ̀ lórí ipa tí wọ́n ń kó lórí ìdàgbàsókè àti àtìlẹ́yìn fún ààrẹ Tinubu bákan náà ló tún gbóṣùbà fáwọn lórí ìṣọ̀kan tó wà láàrin wọn ó mẹ́nuba ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè yìí ó sì jẹ́ kó di mímọ̀ fún wọn pé ìṣọ̀kan nìkan ló lè mú orílẹ̀-èdè yìí gun òkè àgbà.